Naomi was the proof of reason go lọ sí palace Onírìṣà lọ́dọ̀ fẹ́ lọ reconcile lọ́dẹ̀ lọ pé lọ́ṣọ́ báyìí àwọn ọmọ bóyá wọn ní kó gbẹ́jì ọmọdé wá ní palace ni bọ́lẹ̀ tó ọmọdé fẹ́ lò tó má bí ẹ̀rẹ́ kó ní ṣọ́ọ̀ṣì wèrè kan ló burúkú èèyàn àwọn kan tí ń tàgbé Onírìṣà now visited Naomi yesterday and he kissed him tó bá bí yín re ẹ jẹ́ ká rí fíìmù wọn fi ń kiss yẹn táwọn kan ń sunkún lé wọn kẹ́ kiss ìyá palace wọn máa jó níná mẹ́. ṣé ti rí ṣé ti gbọ́ sẹ́yìn náà ti gbọ́ ó dàbí ẹni wípé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí ṣe tí àǹtí Auto Bola tó fẹ́ gbà ń bẹ̀. ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ sẹ́yìn náà gbọ́ nǹkan tó ń sọ. tẹ bá rí fídíò kan máa jó palace tó lè fẹ́ jó ìwọ wà nílùú òyìnbó ó ń sọ bálabàla lẹ́nu. èèyàn mélòó nínú ẹbí ẹ ló ràn lọ́wọ́ rí ẹni tó lọ́n wá gbé dìde tí wọ́n ń tu àwọn mẹ̀kúnnù nú ẹni ẹ fẹ́ fà wọ́n wálẹ̀ wá ní tẹ́ bá rí fídíò bíi tí wọ́n ti ń kiss ẹ máa jó palace ẹjọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ àǹtí torí ẹ̀yin ọmọ Yorùbá kan ẹ sọ̀rọ̀ báyìí nípa ẹ̀ palace wo ni wọ́n fẹ́ jó palace wo ẹ bá mi béèrè o gbogbo ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Ifẹ̀ sẹ́yìn gbọ́ mi ẹ béèrè lọ́wọ́ Auto Bola o palace wo ni wọ́n fẹ́ jó o palace wo kí ló kan palace nínú ọ̀rọ̀ yìí o torí ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ kẹ́ lè mọ̀ wípé ibi tí wọ́n ń lọ ọ̀tọ̀ níbi tí wọ́n ń lọ ṣé ẹ̀ ń gbọ́ mi ọ̀tọ̀ níbi tí wọ́n ń lọ torí mi ìmọ̀ nǹkan tó kan ọ̀rọ̀ palace nínú ọ̀rọ̀ yìí tó fi di pé tẹ bá rí fídíò bí tí wọ́n ti ń kiss ẹ máa jó palace ni kẹ́ lè mọ̀ pé ọ̀tọ̀ lè ro wọn ẹ̀yin ní nǹkan òye ó lọ palace ó lọ kí kábíyèsí èwo ló kàn bẹ́ẹ̀ ẹ dá mi lóhùn èwo ló kàn bẹ́ẹ̀ pé ó lọ palace ó lọ kí kábíyèsí kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ kẹ́ lè mọ̀ ní ọmọ fẹ́ kí ẹ̀yin olóye èèyàn tẹ́ ní ọgbọ́n inú kẹ́ bá mi fi òye digest ọ̀rọ̀ yẹn nǹkan tí Auto Bola ń sọ nínú ọ̀rọ̀ yìí tó ń sọ nínú fídíò yìí ẹ rí i pé mo mọ̀ play fídíò yẹn kò ní lè di wípé adé ọmọ adé báyìí nìkan lórúkọ jẹ́ èmi sáà kọ́ ni mo gbẹ́ ní Auto Bola sọ̀rọ̀ báyìí àbádé ọmọ adé àbí ṣé mi mo gbẹ́ ní Auto Bola sọ̀rọ̀ báyìí mo mọ̀ play fídíò yẹn ni torí ọjọ́ iwájú kò ní lè sọ wípé òun ò sọ bẹ́ẹ̀ palace wo ni wọ́n fẹ́ jó. Anyway, Ọlọ́run jù yín lọ adé ọmọ adé lórúkọ mi.